ọjọ́rú lónìí. Ṣé ẹ rí mo máa ń rìfà sí díẹ̀ díẹ̀ nínú àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní social media nígbà míì, torí pé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwa ọ̀dọ́ la wà ń bẹ̀. Kí a má dẹ̀ lọ gbọ́ nǹkan míì kó lọ confuse wa. Bàbá wa rí i táwọn èèyàn pè wá lákíyèsí, a máa ń fẹ́ clear ẹ̀. Wọ́n láàfáà kan sọ pé gbogbo àwa àfáà pátá à lè wọná. Àfáà kan kò ní wọná. Wọ́n láàfáà yẹn tún sọ pé gbogbo àwọn ọmọ yahoo pátá kò sí wọn ò ní wọná. Ọmọ yahoo kan kò ní wọná. Wọ́n láàfáà yẹn sọ bẹ́ẹ̀. Àfáà yẹn rí sọ dáadáa, ohun tó dẹ̀ sọ ó correct 100%. Àfáà kan kan ò ní wọná, ọmọ yahoo sì ní wọná. Ẹ mọ orísun tó fi correct, torí pé kò sí àyà kan nínú Al-Qur'an tó sọ pé ẹ̀yin àfáà o ẹ wọná. Ṣé kò wá correct? Kò sí àyà kan nínú Qur'an tó sọ pé ẹ̀yin ọmọ yahoo o ẹ wọná. Kò sí, kò sí àdìsí tó wí bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n ní tó jẹ́ òun náà wí bẹ́ẹ̀ nù. Ṣùgbọ́n ẹjẹ́ kẹ́mi sọ tọ́lọ́ ń sọ fún wa ní Al-Qur'an. Ọlọ́run jẹ́ ká mọ̀ pé àwọn kan ń bẹ ashabu náà rí ni wọn, àwọn kan wọ náà. Àwọn kan ń bẹ ashabu lìjánà ni wọn, àwọn kan wọ àlìjánà. Ṣé yẹn clear? Ọlọ́run láwọn kan ń bẹ ashabu yemin, àwọn ọjọ́ tí ó tò sí apá ọ̀tún. Àwọn kan sì ń bẹ ashabu shimal, àwọn tí wọ́n tò sí apá òsì. Mo rò pé ti yé. Ọlọ́run wá júwe àwọn ọ̀wà tí kálukú wọn máa hù tí wọn ò fi dẹni náà. Ọlọ́run júwe àwọn ọ̀ṣẹ́sí tí wọ́n máa ṣe tí wọ́n fi dẹni àlìjọ́n náà. Ṣé ẹ̀ náà clear? Now gbogbo ẹni tó bá wá já àfáà láyé, tó bá wá ń hu ìwọ ọmọ ọ̀nà, ìjà àfáà rẹ̀ kọ́ ní ọ̀wọ̀ ọ̀nà, ìwọ ọmọ ọ̀nà tó hù ní ọ̀ṣọ́dọ̀ ọmọ ọ̀nà. Kò wọ ọ̀nà gẹ́gẹ́ bí àfáà, gẹ́gẹ́ bí àpẹẹrẹ nísìnyí, káfáà máa ṣe bọ, yóò wọ ọ̀nà táwọn ọ̀ṣẹ́ bọ náà bá ń wọ ọ̀nà. Káfáà máa jalè, yóò wọ ọ̀nà táwọn àfáà tó kù náà táwọn olè bá ń wọ ọ̀nà. Káfáà máa ṣe ṣìná, yóò wọ ọ̀nà báwọn oṣìná bá ń wọ ọ̀nà. Sò kí ń ṣe pé ìjà àfáà rẹ̀ ní ọ̀wọ̀ ọ̀nà, ṣùgbọ́n tó bá ti lè ní ìṣesí àti ìwà téèyàn ò fi wọ ọ̀nà, àfáà wọ ọ̀nà o. Bá àfáà ti ń lu jìbìtì, ẹ wọ ọ̀nà o, bẹ́ẹ̀ bá ti túbà o. Mọ ẹ̀yin àfáà tẹ̀ ń woṣẹ́, ẹ wọ ọ̀nà tẹ̀ bá ti túbà o. Torí wọ́n náà mọ̀ pé ò rí nǹkan kan o. Ó mọ o pé ò rí nǹkan kan o. Ẹ wọ ọ̀nà tẹ̀ bá ti túbà o. Kò jù bẹ́ẹ̀ lọ. Now ọmọ yahoo kí làwọn ń ṣe? Ọmọ yahoo kọ́ ní ọwọ́ ọ̀nà. Ṣùgbọ́n tó bá ti já yí pé ó ń lu jìbìtì, ń gbá èèbó, ó wá gbá èèbó tó kú, gbígbé èèbó ní ọjọ́ ọwọ́ ọ̀nà. Àfáà tó wọn náà wá ń bá ọmọ yahoo ṣiṣẹ́ kó lè rí èèbó gbá wọn ọjọ́ ọwọ́ ọ̀nà. Ṣé ti bẹ́ẹ̀ nísìn? Now ọmọ yahoo tó fi èèyàn ṣowó àtẹni tó kọ́ ní ní tó fi ṣowó wọn ọjọ́ ọwọ́ ọ̀nà ni. Ṣé ti yé? Ṣé wá rẹ̀ wọn àfáà tí wọ́n máa ń sọ irú ọ̀rọ̀ yẹn? Ẹ mọ orísun tí wọ́n ṣe máa ń sọ. Nǹkan ṣe ń sọ ni wípé nígbà tí wọ́n bá sọ ń sìn pé gbogbo àwa àfáà á wà lìjọ́ náà, gbogbo ẹ̀yin ọmọ yahoo ẹ̀yin náà ẹ wà lìjọ́ náà ní wọ́n náà. Ṣé ẹ mọ̀ pé wọ́n fi ń sọ nìyẹn pé iṣẹ́ tẹ̀yìn ọmọ yahoo ń ṣe táwa náà ń ṣe fún yín bá a ṣe jọ ń ṣe yìí á jọ wà lìjọ́ náà ni o. Kí kọ́sítọ́mù àwọn lè pọ̀, wọ́n ń wó ń bára ni o. Mo rò pé ti yé. Irú àwọn àfáà tẹ́ bá ń bẹ̀ nìyẹn o. Torí ẹ̀ gbogbo ẹ̀yin àfáà pátá tẹ́ iṣẹ́ bọ, tẹ́ kírun, tẹ́ gbàwẹ̀, tẹ́ dúró déédéé, bẹ́ẹ̀ bá fi kú sórí bẹ́ẹ̀ tẹ́ túbá kẹ́ ẹ tó kú, ẹ wọ ọ̀nà. Gbogbo ẹ̀yin ọmọ yahoo pátá tó bá ti já ń tá àjọ mọ̀ yahoo yẹn náà ló ń ṣe tó o sì túbá. Tó bá túbá Ọlọ́run nígbà tó túbá o. Ṣùgbọ́n tí ò túbá tó fi jáde láyé yẹ wọ ọ̀nà o. Torí ẹ̀ ẹ mọ̀ sí wà tí ò dá o, ẹ mọ̀ ìṣesí ò dá. Kódà àwọn aláàfáà yẹn sọ pé àlemọ̀ jà ráàmù, kò sí nǹkan tí ń bẹnu àràámù, mọ̀ jà ráàmù o. Ó ní kò sá làálì mọ́ láyé, àràámù ló kù. Irọ́ ní ń pa àláàlì ń bẹ láyé o. Ìwọ lọ wá bí àláàlì wà. Ọlọ́run kọ́mọ́sá ìdúró ti wà. Akúlù kọ́ ẹ́ sọ fún ọ́nà ilé ìwọ náà.